Olúbùnmi ẹni ọ̀làmọ̀rẹ́ o ọlọ́jọ́ bí òun ni mò ń kí ńlẹ́ ń pẹ̀lẹ́ o ìyá Adédayọ̀ rẹ̀ o yẹyẹ ọmọ gbọ̀ọ́lá o mo yọ̀ fún ọ mo yọ̀ fúnra mi o. Ìgbà ńlá mo dé bàbá gbọ́n mi kọ̀ǹkọ̀ mo dé bàbá gbọ́ndò ọlọ́dẹ ò ní ẹ̀bùn mi lóde lò ilé ọlọ́jọ́ bí wà tó ní ni mò ń lọ ní wéréwéré Olúbùnmi ẹni ọlá ní ṣayé ọjọ́ tí wọ́n bí yèyé Prince Adédayọ̀ Tèmítọ́pẹ́ ni mò ń kí lọ́wọ́lọ́wọ́ ẹni ọlá aláfíà rẹ̀ onídìífìyàfìyà gbogbo April tani ìlọ́dọọdún lọ́jọ́ bí rẹ̀ ò wá báwọn ṣe wọn máa ń ṣe ilé onílé ọ̀nà onílọ Olúbùnmi ọmọ ọkọ ẹ̀wò wọ́n rán mi ní tani ọmọ Bàjàdíyàrá Bọ́lá Ọláyíwọlá Sálámì lóní kí n máa kí ọ ní kíkí ìtọ́mọ ọkọ Ọ̀túnba Adóyin Fákọ̀yà náà ti dé bí ó ní Olúbùnmi kí ire gbogbo bá ọmọ ẹgbẹ́ títí dọjọ́ ayé gbogbo àwọn ẹbí ará ọ̀rẹ́ náà ń kí ẹni ọ̀la o kódà àwọn agbọ̀n sons and daughters náà ò gbẹ́yìn Ifá àwọn ẹbí Ráímì Kọ̀gbá náà dúró digbidigbi wọ́n ránṣẹ́ àdúrà wá wípé lẹ́yìn ọjọ́ bírẹ̀ èyí ó gba lẹ́tà ayọ̀ tọmọtọmọ ẹbí Ògúnfowórà ẹbí Adékọ̀yà àti ẹbí Adéwùnmí wọ́n ṣe bẹ́ẹ̀ o wọ́n bá ọlọ́jọ́ bí ò ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ọba ìyá Adéníyì mẹ́rẹ̀ o ọmọgbọ́láwọn àtàtà ń kọ́ yeye Òkìkídọ́lá good lucky màmá ni ẹ̀ǹjẹ̀ lọ́mọ́tòyà sí mo kí ọ o Olúkáyọ̀dé Samuel náà ń kí mọ́mìíra tàtà Olúbùnmi ẹni ọlá wípé ajẹun ọmọ àní ọmọ Bàjàdíyàrá Bọ́lá Ọláyíwọlá Sálámì àti Ọ̀túnba Adóyin Fákọ̀yà lóní kí n máa fọn rere fáyé wípé gbogbo April tani lọ́dọọdún lọ́jọ́ bí Olúbùnmi ẹni ọlá bí ire ibi abíyọsí ni mò ń rè lọ́wọ́lọ́wọ́ ní Ìkòtò Ìjẹ̀bú màmá ni ọmọlúwẹ̀rẹ̀ ni mò ń ké sí o ọmọ àìdá ọmọ Òkútẹrẹgbẹ ọmọ nílé àkìyí dáná sí ọmọ nílé ṣẹkẹtẹ lọ́nà mòru ọmọ ẹ̀gbọ́n Fùrùgàjì wà ni mò ń kí o ọmọ náà jókòó jọdọ ọmọ kùnú sí òbílà o ọmọ olúwa àṣàpẹ̀ǹpẹ̀lẹ̀ ọmọ sàrẹ̀ǹjẹ́ ní dèrú oníṣìṣe ọmọ lápẹ́ ní àjàrò ọmọ aráyà tá àròkò àròkò tán yẹ gbogbo ṣe bẹ́ẹ̀ àfòlọ́ ọmọ ògbẹ́jà ńlá bọ́ fáyìwọ ni mò ń kí lọ́wọ́lọ́wọ́ ọmọ gbòǹgbò àkàlà ọmọ nímúṣe àjìyí ńlá ọmọ nímúṣe ànákòòrú ànímọ́ ní gbogbo April tani lọ́dọọdún lọ́jọ́ bírẹ̀ ò wá báwọn ṣe wọn máa ń ṣe wẹ́ni tẹ wẹ́ni tí bó ṣe sọdún èyí wàá ṣe mí láyọ̀ àtàláfíà ó jèrè ẹni ẹlẹ́ni ò ní gbàṣe rẹ̀ ṣe o lọ́lá Ọlọ́run ò jẹun ọmọ ò jèrè ara rẹ̀ ire owó ire ọlá bá ọ máa gbé títí dọjọ́ ayé gbogbo àwọn Ìdòwú iye Ṣálẹ́mì kúkú ń jẹ́ bí wọ́n bá bí ọ wípé ta ló kọrin ewì sí yín létí Ìjẹ̀bú Waterside lèmi kúkú ti wá o Ìdòwú ọmọ Ògúnbàjò.